Orin Dáfídì Àádọta. Olúwa, Ọlọ́run alágbára, sọ̀rọ̀ kí o sì pe ayé jọ, láti ìlà oòrùn títí dé ìwọ̀ rẹ̀. Láti Síónì wá, pípé ni ẹwà Ọlọ́run tí ń tan ìmọ́lẹ̀. Ọlọ́run ń bọ̀, bẹ́ẹ̀ ni kì yóò dákẹ́. Iná yóò máa jó níwájú rẹ̀, àti ní àyíká rẹ̀ ni ẹ̀fúùfù líle yóò ti máa jà ká. Yóò sì pe àwọn ọ̀run láti òkè wá jọ àti ayé, kí ó lè máa ṣe ìdárò àwọn ènìyàn rẹ̀. Kó àwọn ènìyàn mímọ́ jọ fún mi, àwọn tí wọ́n fi ẹbọ dá májẹ̀mú fún mi. Àwọn ọ̀run yóò sì sọ̀rọ̀ òdodo rẹ̀, nítorí Ọlọ́run fúnra rẹ̀ ni onídàájọ́. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi, èmi yóò sì sọ̀rọ̀, ìwọ Ísírẹ́lì, èmi yóò jẹ́rìí sí ọ. Èmi ni Ọlọ́run, àní Ọlọ́run rẹ. Èmi kì yóò bá ọ wí nítorí àwọn ìrúbọ rẹ, tàbí ọrẹ ẹbọ sísun rẹ, èyí tí ó wà níwájú mi ní ìgbà gbogbo. Èmi kò fẹ́ kí o mú akọ màlúù láti inú ilé tí o kọ́ fún, tàbí kí o mú òbúkọ láti inú agbo ẹran rẹ̀, nítorí gbogbo ẹran igbó ni tèmi, àti ẹran ọ̀sìn lórí ẹgbẹ̀rún òkè. Èmi mọ gbogbo ẹyẹ ní orí àwọn òkè ńlá, àti gbogbo ẹ̀dá alààyè tí ó wà ní orí ilẹ̀ ni tèmi. Bí ebi tilẹ̀ ń pa mí, èmi kì yóò sọ fún ọ, nítorí ayé ni tèmi àti ohun gbogbo tí ó wà ní inú rẹ̀. Ǹjẹ́ èmi yóò ha jẹ ẹran akọ màlúù, tàbí mu ẹ̀jẹ̀ òbúkọ? Rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run, kí o sì san ẹ̀jẹ́ rẹ fún Ọ̀gá ògo. Kí o sì pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi yóò gbà ọ́, ìwọ yóò sì bu ọlá fún mi. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún àwọn ènìyàn búburú, kí ni ẹ̀tọ́ tí o ní tí ìwọ fi ń tún àwọn ìlànà mi sọ, tàbí tí ìwọ sì ń sọ májẹ̀mú mi ní ẹnu rẹ? Ìwọ kórìíra àṣẹ mi, ìwọ sì ṣá ọ̀rọ̀ mi tì sí apá kan. Nígbà tí ìwọ rí olè, ìwọ darapọ̀ mọ́, ìwọ sì dá ara rẹ dé àwọn alágbèrè. Ìwọ lo ẹnu rẹ fún aburú, ìwọ sì ń fi ahọ́n rẹ pètè ẹ̀tàn. Ní ìgbà gbogbo ni ìwọ ń sọ̀rọ̀ sí arákùnrin rẹ, ìwọ sì ń ba orúkọ ọmọ ìyá rẹ jẹ́. Àwọn nǹkan wọ̀nyí ni ìwọ ti ṣe, mo sì dákẹ́. Ìwọ rò pé mo jẹ́ ẹrú kan náà bí rẹ, ṣùgbọ́n èmi yóò bá ọ wí. Èmi yóò sì fi ẹ̀sùn kàn ọ́ ní ojú ara rẹ. Ǹjẹ́ ìwọ ro èyí wò, ẹ̀yin tí ó gbàgbé Ọlọ́run? Bí bẹ́ẹ̀ kọ́, èmi yóò fà yín ya pẹ́rẹpẹ̀rẹ, láìsí ẹni tí yóò gbà yín sílẹ̀. Ẹni tí ó bá ní ẹbọ ọrẹ ọpẹ́ bu ọlá fún mi, kí ó sì tún ọ̀nà rẹ̀ ṣe, kí èmi kí ó lè fi ìgbàlà Ọlọ́run hàn án.